First Omega Entertainment fi kòkò síbẹ̀ oyin mọ́mọ́ ní First Omega Entertainment ní ìlú Houston, Texas. Ó fi kòkò síbẹ̀ kùrùkẹ́rẹ́ ni mò ń gbọ́ kùrùkẹ́rẹ́ àkú ìpalẹ̀mọ́ ti Paso àti Oyinda premier film wọn tí wọ́n fẹ́ ṣe ní ìlú Houston, Texas ní ọjọ́ 5 oṣù 5 ọdún tá a wà yìí May 5th ní aago 5 ìrọ̀lẹ́ ibo láti máa ṣe Rose Garden Hall ní o Rose Garden Hall tó wà ní 10880 ní Bisonet Street ní Houston, Texas ń bí zip code wà ní 77099 aago 5 ìrọ̀lẹ́ ni mo pè o ará ilé ìrọ̀nà ẹ bá mi sọ fún gbogbo ènìyàn wípé ọjọ́ yẹn ó máa dùn ó máa ní gbọ́ngbọ́n nínú à ń pe gbogbo èrò ọmọdé àgbà ẹni tó gbọ́ Yorùbá ẹni tó gbọ́ òyìnbó torí fíìmù tá a fẹ́ premiere kan wọ́n sọ title ẹ̀ ní òyìnbó ẹni tí ò gbọ́ Yorùbá á gbọ́ òyìnbó á máa wò ó ẹ má jẹ́ kí kan fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ àdúgbò wa làwà ibi ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó bá wa dá sí ticket owó pín tọ́ba ẹ̀ ní $20. Table for 5, $250. Ẹ mọ̀ pé gbogbo nǹkan la máa kó síbẹ̀. Ẹ̀yin náà ẹ ti mọ̀ wípé ohun tí Oyinda àti Paso bá ti sọ wípé àwọn dá sí ó ti di ohun tí Ọlọ́run lọ́wọ́ sí. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa dàgìrì bọ̀ kí ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́. Tí ẹ bá fẹ́ pè ẹ pè sórí 832-31057 832-31057 tàbí 832-416-5058. Ẹ jẹ́ ká máa dàgìrì bọ̀ bí mo ṣe ń sọ yìí bá sọ pé guess what Oyinda wà nílé agodo Oyinda wà nílé agodo ó ti wà ní Houston, Texas bí mo ṣe ń sọ yìí máa gbé wọlé báyìí. Èrèlú tó ṣá prápra èrèlú tó dá mọ̀ èrèlú tó já sí èrèlú tó ṣá própró Omega Entertainment nǹkan lẹ́ṣẹ̀ èrèlú tó ṣá prápra fún mi ní ẹ̀ka bọ̀ ọ̀gá mi sọ fún yín wípé mo sì gbé kí ni mi sọ fún yín pé ẹja mi lọ́tọ̀ ẹ̀yẹja ńlá ni mo gbé àbí kí àwọn èèyàn wà nínú ilé. Ẹ̀yin tèmi ṣàlàfíà lẹ́wà ṣe dáadáa ni mo bá yín èmi ọmọ yín Ayọ̀ Ọládẹ̀jọ tí gbogbo yín mọ̀ sí Oyinda ló ń kí yín o èmi gangan ni mo wọlé dé ni mo wá ka yín mọ́ ni mo gbé nǹkan tí ẹ mọ̀ ọ́ wò ni mo gbé dé pé premier iṣẹ́ mi yìí ẹ ní láti dá sí Oyinda for Paso Paso for Oyinda nílùú Houston, Texas níbí ló ti ń ṣẹlẹ̀ right here. Guess what? Àti ó yẹ kẹ́ mọ̀ wípé Èrèlú tó ṣe kíni Èrèlú tó ṣá prapra tó tún ṣe kíni tó tún ṣá pro so a wò pé launching ti ẹ premier ta fẹ́ ṣe kò ń ṣe nǹkan tí gbogbo yín tí ẹ gbọ́dọ̀ síbẹ̀ torí la ṣe ń fi àsìkò la fi ń ṣe kíni la ṣe fi ń pè yín wípé kẹ́ ẹ dá girigirigirigiri kẹ́ ẹ jáde lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀yin ẹ̀gbọ́n mi káàkiri àgbáláyé ní gbogbo anywhere Chicago ní Houston ní everywhere ní Dallas ní ibi tẹ́ bá ti lè gbórí wọlé kẹ́ gbórí wọlé because ṣe mọ̀ àwa àwọn ṣe kíni àwọn èèrà tí kò bá ní ọmọ nínú ó yẹ kẹ́ mọ̀ wípé agbóòdìndín Paso láti kókó wá sí Houston, Texas láti wá premier iṣẹ́ ẹ gbọ́dọ̀ jáde ẹ gbọ́dọ̀ jáde kẹ́ ṣe kíni kẹ́ wá fojú yín lóúnjẹ because tí wọ́n bá ti ń ṣiṣẹ́ látọjọ́ ìyára náà ń fẹ́ sí mi àbí so ẹ jáde kẹ́ wá enjoy ara yín kẹ́ wá fojú yín lóúnjẹ fún premier yìí ẹ mọ̀ pé iṣẹ́ tí kò bá dá àwa òun lọ́wọ́ sí àbí àǹtí. Èmi tí ẹ mọ̀ wípé wọ́n ní ìlú tó lọ́ba tó níjòyè tó ní olóyè nínú wọ́n fètò tó ni. Ṣé rí nílùú tèmi ti wá lórílẹ̀‐èdè tí mo ti wá mọ̀ mọ́ pé wọ́n ìdédé jẹ oyè Èrèlú tí ìbá ṣe ẹni tí wọ́n mọ̀ wípé ó ti gbé àwọn nǹkan gidi ṣe láàrin ìlú tí wọ́n dẹ̀ mọ̀ pé orúkọ ẹ̀ ò bàjẹ́ tí wọ́n mọ̀ pé ó jẹ́ ènìyàn pàtàkì ó jẹ́ èèyàn gidi náà máa fi ń jẹ oyè Èrèlú tí ó fi wá fi rò bídé pé Èrèlú yìí gangan ló wá fi kọ sórí Oyinda ìṣẹ̀lẹ̀ òṣè àti sórí nígbà tí mo wo chinchin nínú fíìmù yìí mo wò mo ní iṣẹ́ rèé mi tí ẹ má jẹ́ kúrọ́ fún yín èèyàn wà nínú ilé ó pẹ́ tí mo ti ń wo àwọn iṣẹ́ ọpọlọ eléyìí yàtọ̀
owó ṣé tówó ni ká sọ ni tí wọ́n ná sí ni ṣé àwọn ibi tí wọ́n ti ṣe ya iṣẹ́ yẹn ni ká sọ ni ṣé àwọn costume tí wọ́n lò ni ká sọ ni ṣé àwọn tó gbórí wọlé síbẹ̀ ni ká sọ ni iṣẹ́ lè relu o. Oyindamola tí ẹ̀ jẹ́ kí n béèrè àwọn kankan lọ́wọ́ yìí náà ṣé àwọn tí jẹ́ kí n kọ́kọ́ wò wípé kí ló rò débi Erelu tó fi jẹ́ wípé Fèyí wà bẹ́ẹ̀ ò fi Fèyí kọ fọ story Ṣadé wà bẹ́ẹ̀ ò fi Ṣadé kọ story Ṣọlápé wà bẹ́ẹ̀ ò fi Ṣọlápé kọ story ó wá jẹ́ Erelu kí ló rò débẹ̀ tó fi jẹ́ Erelu. nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé à ń wò pé àṣà wa àfẹ́ kó parẹ́ torí pé a jẹ́ èèyàn tó jẹ́ wípé ìlú wa a gbé àṣà lárugẹ ni ṣẹ̀dẹ̀ wá mọ̀ wípé torí àwọn everybody sí western culture ó ti fẹ́ bà gbogbo so many things jẹ́ àwa wò pé òkè kí ló ń ṣẹlẹ̀ gbogbo a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé àṣà àti ìṣe ó ṣì kù àná àwọn kan dẹ̀ wà tó yẹ pé alágbára ni wọ́n fẹ́ fagbára sílẹ̀ àwa wò pé òkè kí ló ń ṣẹlẹ̀ gangan ẹ jẹ́ ká pa ilé ìpọ̀ Erelu tó ṣá prapra tó ṣá pòpò so ká mọ̀ wípé ó yìí sì ń ṣẹlẹ̀ o àṣà wa ṣì wà síbẹ̀ kò tí kúrò. Ṣé mọ̀ pé àṣà yẹn gangan bí mo ṣe wà báyìí ṣe ni mo gbé lérí gẹ́gẹ́gẹ́ ni wípé àṣà wa kò gbọdọ̀ parun wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàpọ̀ ara ẹ̀ náà ni o èdè wa àṣà wa oyè jíjẹ ara àṣà ni ṣé wá rí Erelu yìí ẹ̀yin èèyàn wa nínú ilé tó bá jẹ́ mi lẹ́yìn bí mo ṣe ń gbọ́ yìí àwọn ti bí àwọn tọ̀hún wọ́n gbé àṣà wọn lárugẹ làṣà wọn ò ṣe parun o lédè wọn ò ṣe parun o àṣà tiwa leléyìí ọjọ́ 5 oṣù 5 oṣù ọdún tá a wà yìí ni o ọjọ́ 5 oṣù 5 ọdún tá a wà yìí ni o bẹ́ẹ̀ ni fíìmù yẹn la máa premiere ẹ̀ẹ́dẹ̀wò tí wọ́n ti gbé Pàṣọ wá látàdúró Nàìjíríà tí bẹ́ẹ̀ ni tí wọ́n ti gbé Pàṣọ wá látàdúró Nàìjíríà Oyindamola máa wà ń bẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mọ First Omega Entertainment òun gan kì í he èrà tí ò lọ́mọ nínú ABN television gan rèé oṣù barabandẹ̀ àwọn gan rèé bàbá àgbà lọ́nlọ́n àgbàlagbà wọn ẹ̀yin èèyàn wa nínú ilé tẹ́ bá fẹ́ béèrè fún ìbéèrè lórí ohun tí a fẹ́ ṣe yìí premiere yìí ẹ jẹ́ kó jẹ́ wípé a máa pe àwọn nọ́mbà yẹn tó bá yá àmọ́ ṣe rí èèyàn wa nínú ilé owó pẹ́ńtọ́ báyìí lè máa fi wọlé mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan owó pẹ́ńtọ́ $20 $20 péré $20 lè máa fi wọlé tébù ènìyàn rẹpẹtẹ ní $250 bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. table for 5. bẹ́ẹ̀ ni table for 5 bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni tó bá jẹ́ mi lẹ́yìn ni table for 5 yẹn ni màmá àdùn tó ní mo mọ̀ pé èmi tó jẹ́ pé màmá fọwọ́ márùn-ún kó màmá fi kó báyìí ni ẹ̀yin èèyàn wa nínú ilé òun lè gbọ́ yẹn ẹ bá mi sọ fún ẹni tí ò gbọ́ wípé May 5 ọjọ́ 5 oṣù 5 ní ìlú Houston Texas níbí ní Rose Garden Hall 10880 ní ẹ máa bọ̀ zip code 77099 ní Houston Texas ń bí ẹjọ́ mo ti fẹ́ béèrè fíìmù yìí ṣé àwọn tí ò gbọ́ Yorùbá ṣé wọ́n lè wá wò. of course àwọn tí ò gbọ́ Yorùbá lè jáde kan wá wò because a subtitle ẹ̀. ní English mo ní èdè òyìnbó ṣe ti gbọ́ báyìí. ẹjọ́ ẹ̀yin èèyàn mi ẹ má bínú lẹ́ẹ̀kan sí èmi ọmọ yín náà ni Oyinda Erelu tó ṣaprapra ẹ wò tí èèyàn bá ń ṣiṣẹ́ tó bá ṣiṣẹ́ ní gbogbo ìgbà ó yẹ kó lásìkò gbádùn because mo mọ̀ wípé ó need pé kẹ́ relax ara yín kẹ́dẹ̀ jáde kẹ́ wá fojú rí lóúnjẹ $20 péré náà ni kò ń ṣe owó tó jẹ́ wípé ó gani lára tó pọ̀ jù ọ̀dọ́ kò sówó tó kéré náà o but ara ẹ̀ náà ni and table for 5 is just $250. bẹ́ẹ̀ ni owó kékeré so à ń fi àsìkò yìí à fi ń pè ní wípé kẹ́ jáde kẹ́ wá pàdé Oyinda for Pàṣọ for Oyinda ọ̀gá ńlá àgbàlagbà ẹ bá wà sí life music kẹ́ wá enjoy ara yín and I'm very sure pé ẹ ní regret ẹ. ẹ ṣe àdúpẹ́ ẹ̀yin yẹn wá nínú ilé òun náà lẹ ti gbọ́ yìí o ẹ jẹ́ ká máa múra sílẹ̀ May 5 ẹ rí bí mo ṣe fi gbogbo eyín pé May 5 Erelu tó ṣá prapra Erelu tó ṣá propro. ẹ sọ àdírẹ́sì fún wa tí. mo tún sọ àdírẹ́sì yẹn lẹ́ẹ̀kan sí Rose Garden Hall tó wà ní 10880 Bisonet Street ní Houston Texas ní bíbá zip code 77099 ẹ máa bọ̀ ẹ má dàgẹrẹ bọ̀ ẹ má dàgẹrẹ bọ̀ gbogbo yín náà àrètí yìí o Erelu tó ṣá prapra Erelu tó ṣá propro ẹ má gbàgbé ẹ̀yin èèyàn wa suit 140 ní kẹ́ ẹ máa bọ̀ suit 140 fún tíkẹ́ẹ̀tì yín gbogbo African store tó wà ní Houston Texas ẹ rí tíkẹ́ẹ̀tì yín rà ń bẹ̀ $20
$250 ẹ máa bọ̀ ní kíákíá ẹ wá máa ra tíkẹ́ẹ̀tì yín ẹ má dùn gírí gbọ̀ ẹ ṣé. This love is wonderful, baby you are beautiful. Nobody feels just you, 'cause now me and you my boo. Through the storm and through the rain, me only